Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment, and share. You will be blessed as you follow us on YouTube. God bless you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Baba wa Alhaji Akbar, wa ti dodo re. Wa ti dodo re. Baba le bi ju won be lodo re. Won be lodo re. Baba pere gbaju, wa ti dodo re. Wa ti dodo re. Afaga, Ajuya, Dabi, Tajuli, Momini, Tajuli, Arifina, Tajuli, Muntakina. Baba gbagba igido ma. Abai baru sakama, abai baru salu kutu, salu jera, salu akini, salu asa, salu ajasa. Upan wabe, wanti dodo re, wanti dodo re. Abai baru yang ikani, abai baru yang mudi, abai baru yang kutu susu tak fuma di fuku fi fuma kubi di fuku. Abai baru yang jadi kutu mampat tak wanti dodo re, wanti dodo re. Dia kemiyo darang kugir kugiri ruwa siya kwayo suduanyo suri apa tenginu mama kini apa nabano ke impakata kumwa pata wansi dodo re wansi dodo re wanda siya kuko apa kashi wanyo ya tibi gore kumwa pata wansi dodo re wansi dodo re asi mkule kere mta amandako amoto chile kuko kumwenye wanbe dodo re wanbe dodo re Allah masa jaso dada. Amin. Allah kosi apa pele pele. Amin. Maja subu Allah. Amin. Intin benu awak kuni. Aku lewat siwani ni rolei. Intin benu awak kuni. Intakan benu awak boba awak kuni. Intin benu awak kuni. Nan topik kuasi. Aliya unjuku. Oh. Amaya para kau video. Mote emang di semua nang penta wile. Aduh kau siapa yang susu sambil dia. Kau siwa alam be baba pasal timbo. Inting benar. Inting benar awak kuni. Abah siapa si? Abang dari. Abang dari loh. Kau buat kuni tim dengan lagi. Eh.
ọ̀rọ̀ ti mọ́ wà lẹ́bí ọlọ́run bẹ́ẹ̀ni ọ̀rọ̀ ti mọ́ wà fà bẹ́ẹ̀ni gbogbo wa nìkan méjì méjì lẹ́nu wa. Ẹ dákun bíi kíni àti kíni. Àwọn méjì àti máa sùn. Káwọn nǹkan ọ̀hún wọ́n sùn sínú. Inú orin náà máa wà. Bàbá bàbá. Àwọn obìnrin ni máa jẹun. Àwọn obìnrin ni máa fèsùn lẹ́sẹ̀. Ìjọ ni wọ́n ti dògó fẹ́ràn fèsùn lẹ́sẹ̀ tí ọ̀dà. Èdè ń gbẹ́nu àwọn ọkùnrin. Ẹ bá nǹkan méjì ni tí sì máa sùn. Nǹkan méjì ni. Àmọ́ àwọn obìnrin ni máa kí. Eré orun làwọn méjì sí wa. Àmọ́ wa máa jí. Ọ̀gbọ́n. Àwọn obìnrin ní máa jí. Àwọn obìnrin ní máa jí kíní ọ̀hún. Ẹ bá báyàwó sọ̀rọ̀. Náà. Ìdí mi ló mọ ọkọ rẹ̀ kọ́ máa jí o. Tọ́ ọmọ ta ń pẹ́pẹ́ o. Ẹ sọ fún ìyàwó tí ń gbẹ́nu ọkọ ẹ̀ kọ́ máa jí o. Kójú òsùn rẹ̀ jẹ́jẹ́ o. Àrànṣọ́lá wọn bá yín. Ẹranko. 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 Nínú ọkùnrin. Bẹ́ẹ̀ni. Mo dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run kò gbénu àwọn àfa. Ń gbénu àwọn àfa náà. Kò lè gbénu àwọn sọ́jà. Àbúlá ìrìn náà ń ṣe ìwádìí rádìí. Bísílá ìrádìí rádìí. Wọ́n bí rí lẹ́sẹ̀ iná. Ìtí gbénu àwọn ọkùnrin ẹranko làkọ́kọ́ ìmẹ́tẹ̀lẹ́ yìí nínú ọkùnrin. Pẹ̀lú ìwọ́lọ̀ ẹranko gbénu ọkùnrin ròyìn gbénu ọkùnrin. Wọ́n sì máa ń sùn. Wọ́n sì máa ń sùn. Àmọ́ àwọn obìnrin máa jí ilẹ̀. Bẹ́ẹ̀ ni mo jí o. Kílẹ̀ yín náà lè kílẹ̀ ń sàkọ́ pàṣẹ. Ẹ má jí wèrè nínú ọkùnrin. Ẹ dákun ẹ̀yin obìnrin. Ẹ bá báyàwó sọ̀rọ̀. Ẹranko àti wèrè ti gbénu ọkọ rẹ̀. Ẹni kọ́ mẹ́jì. Kọ́ mẹ́jì o. Ẹranko àti wèrè. Ti ń gbénu ọkọ ẹ̀. Bàbá. Bàbá. Ìgbénu àwọn ìmọ̀. Ìgbénu àwọn àfihàn wá sí. Ìgbénu àwọn àjẹnẹ́sì. Ìgbénu àwọn àbájọ sí. Ìgbénu àwọn arọ́wà sí. Àkọ́lá ìgbénu àwọn àfihàn jẹ́lá mi. Ní wèrè àti ẹranko. Àbúbílá ìrìnà ṣe ìtọ́ ní ìrọ̀jí. Ìwúrà bí wọ́n sùn. Ìsìnlẹ̀ ìrọ̀lẹ́ ní ìrọ̀lẹ́. Ògbẹ́ni àwọn ìmọ̀mù. Bọ́lá àwọn àbá àti màkọ́ máa gé òní gbénu àti ẹranko. Àmọ́ kò gbénu àwọn ìmọ̀mù. Bẹ́ẹ̀ni ẹsẹ̀ iná. Bẹ́ẹ̀ni ẹsẹ̀ iná. Mo ti gbọ́ ìdáwà ọkùn yàtọ̀ gírẹ́ta ìlú. Ọkọ̀ ẹni tí ó ṣáájú òru fún ọbẹ̀ ẹni tí ó pèrò tá a gbọ́ tiẹ̀. Àfààní tẹ̀lé. Ẹranko àti wèrè. Ìgbénu ọlọ́pàá. Ẹranko àti wèrè. Ìgbénu sọ́jà. Ẹranko àti wèrè. Ìgbénu ọkọ̀. Ẹranko àti wèrè. Ìgbénu ìrìnàjò. Ẹranko àti wèrè. Ìgbénu owó yunifásitì. Ẹranko àti wèrè. Ìgbàlẹ̀ ìgbénu pátímọ̀. Bó la wọn fẹ́ ṣe báyìí? Bàbá yìí. Bàbá. Àwọn máa sùn. Obìnrin máa jí. Àwọn obìnrin máa jí. Àtọ́ Ẹ bá sọ fún ìyàwó tòun ní. Ẹni wèrè àtẹnukọ́ tí ó gbénu ọkọ ẹ̀ kọ́ máa jí. Kọ́ máa jí. Kọ́ máa jí o. Ẹni àbáyé. Bàbá. Wàlá tẹ́kùfù. Wàlá tẹ́kùfù. Máàlẹ́ ìsàlágà bí. Máàlẹ́ ìsàlágà bí ìwọ. Ẹnna sáwà. Ẹnna sáwà. Ẹkẹ́. Wàlí bàṣọ. Wàlí fún àdá. Kúndùn kúlẹ̀ ìkàtà rẹ̀. Àmì òun bá ṣe rẹ̀. Ó lọ́wọ́ bí o sí ìyàwó ní òkú àmọ́yàwó ní sọ́jà mídíà. Ṣé ọkọ̀? Àwọn ọmọ fídíò kálẹ̀ tì í. Àbáyàwó. Ẹ máa sọ fún ìyàwó pé agbáyìnrè èyí tó wà nínú ìyàwó. Ihò ló jẹ ìlú wà bẹ́ẹ̀. Náà. Ihò méje ní mẹ́lẹ́ ní ọkùnrin mẹ́lẹ́ ní obìnrin. Àmọ́ kí ìyàwó wo jẹ o. Ojú méjì. Ení. Etí méjì. Ihò ní mélòó. Ó di mẹ́rin. Ihò mú méjì. Ihò ní mélòó. Ó di mẹ́fà. Ẹnu ẹyọ kan. Ọwọ́ tó lè mú. Ó di méjì. Bàbá yìí, kí ló fà tí yóò ju pé méjì? Tètè pé méjì. Ojú pé méjì. Tí yóò mú pé méjì. Lẹ́nu wá gbẹ̀yọ̀ kan. Kí ló dé? Gbogbo ẹ̀ ló ní sọ́kàn. Wàlá tẹ́kùfù.
ما ليس لك به علم. قلت إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا. إلى أن يكون هناك
ale adugo bere na to ni je pe be ni lona pa to lo je nbe o je nbe mo to be o lokuma be o je ma yo wa nbe o na ona be un ni ona be lo wa baba baba o wa ni bi ke lo na o de ya ba bi ni be ni ra lu bi lara agba ko jo se yan ni poto to won ra o to le jo ra butu won ra sa ni sa to le won ra o to won ra le ku kini le ku beji baba bonetti pada lo to le ku ni ma ra glass de mi ma be ni
asiri oko lo ni an ba ti joko meji meta bayi erin o si yan kan fi wole baba emi tele yin igba si lo bo ko fe wa san ba ko lawo won wan daran bo ko loko ba ko jo mo ayo we oko bali kin lo oko ah kala se asi wi fun to ja san pa ko bi olu ti ori se ayi mo bi amoda kini buruku nkan gbo ni se oko re yin oko si kini oko si kini bayi baba li ogbon o ti ko le ko omo le ko ni ko gbo efo ani adaada baba إن السمع والبصر والفؤاد كل أولئك عمل مسؤولا. الله أكبر. كبير. ani so ko leleyi e bayi po re wo mo du loja ko loja se yin du bi konko yi aba yi emi tele yi wa ri pa so atoku wa ri fu na an so lawa bayi atoku to gbe si emi to gbe si to gbe si to fi ro o wa den to ni bp ah ba wa ma ni se gbogbo gba won ba so ro pe se ti jeun alaja e ma ti we alaja o ma ma nso kun Ọlọ́run ma jẹ́ tọkùnrin ó gbé ni. Bẹ́ẹ̀ni bàbá àdúrà lámúra sí. Bẹ́ẹ̀ bá tó kọrin ìyá nìkan ló lórí kò sí ti bàbá bẹ́ẹ̀. Ogun orin tó dáa láyé ìyá nìkan ni. Ìyá ló lù pàdù. Ọ̀kanu. Ìyá ni wúrà ilé iye. Ọ̀kanu. Àti wọn lọ́kọ̀ kẹta. Màmá ni màmá ni màmá ni. Ọkàn kan ẹyọ kan agbákòrin sì ni wọn dì sáwùú lẹ fọkùnrin àbújá tán bá ti ní. Gbé bàbá èlé. Ó ní ìyá ìyá yìí ní. Yálà ìyá ni yóò lè. Wàlẹ́ ọ̀dọ́kùn máa ń sọ lọ́jọ́ ẹbí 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 ani sọ́dọ̀ wọn gba yín. Etí ìgbọràn. Tá ẹ̀ fi ń gbọ́rọ̀ òun. Ojú rí na. Tá ẹ̀ fi ń rí ni kú rí. Àtẹ̀mí tó ń gbé àìdọ́kọ̀ rẹ sí mi. Kúlù. Gbogbo ẹ̀ ládùúgbò délẹ̀. Lórí kẹ̀kẹ́ ọ̀nà àìdúró mẹ̀sìn wúlọ́. Bàbá yìí. Bàbá. Ọ̀jẹ̀jọ́. Gbogbo ẹ̀ lọ́jẹ̀jọ́ nílé. Ọlọ́run ọ̀jẹ̀jọ́ nílé. Gbogbo odò yìí lọ́wọ́ máa dásẹ̀ ní àfọ̀kọ̀. Àfọ̀ máa dásẹ̀ rí àfún ni. Ọwọ́ níbọ̀kọ̀ rẹ ti ń ṣe yí ọ̀dà rẹ̀. Bàbá. Gbogbo odò tó ọgbà sátidé lọ́wọ́ ọkọ rẹ̀. Ọ̀wá gbé Sunday mọ́ lè gbé Tuesday fọ́kọ. Ọjọ́ ìbànújẹ́. Ọgbà sátidé lọ́wọ́ ọkọ. Wọ́n ti àmọ́ Málẹ́kì Sunday. Ọwọ́ lè gbé Tuesday fún ọjọ́ ìbànújẹ́. Tọ́wọ́ agbé fọ́kọ ẹ̀ wọ́n wá ronú kú ọ̀kadà wọ́n bá lọ́kadà gbára jí. Àbá yìí. Gbọ́ mi tọ́ sáré ọkọ tó sì fi sá. Bàbá dá fún òun níbi ọ̀fẹ́ ìyàwó. Kọ̀kí máa bọ̀. Ní ìmàlà sọ sí i lọ́wọ́. Ọlọ́run sì gbà. Ọlọ́run sì gbà. Ọ sáré ọkọ ó sì fi sá. Ó sì fi sá. Náà ìnáhà ti bọ̀ bọ̀.
ọkọ mi se kosi mi se kosi mi se o mi jeyan mi se o ko ki ma bo e so fun eni o jejo ah yo jejo yo ko ni ko na o me se o ya ni wa ti pa pade ko to olodun ti pa fo mo ni so le se otan ya ti o je na nu o ma gbe to lo ko yo ni jaye re to fe eh jo je emi jo gbadun aye o ko re te gbadun aye o pa elomi n tesi message leri aga wa le geri fridge bolo eh bolo ba mo wa mu na de ọdọm baba elemu merun oko joko ojoko se ti run one tag message bayi yawo wa bu fridge pe leri igun o tun so mo le wo te mo ba imu na de o bo ti se ni baba ko bi ara sala won pa yin e je gbe mu okun n gbe mu okunrin aran ko ati were e ti sama e ti sama wali basara wali fuada kullu ya lójú ọkọ rẹ náà nǹkan tó wá sọ fún ọ pé kíni ìyá àdá ọmọdà ìyá àbájọ àbájọ wọn ní bàbá rẹ náà bó ti ṣe àdá àdá nu tẹ bàbá àrùnsọlọ́wọ́ bá yín ńlá náà sì ìyá kò lójú ọkọ lójú ọkọ tọkọ gbọdọ pín a máa jíwèé rè ti bẹnu pàdé ìyá fún ìyá àjà àràbúkà wà á sáké fún ìyá kò lójú Ìyá láti bọ̀tán o ọ̀rá lẹ́nu. Ọkọ wa mèrí ẹ̀rọ ọ̀dẹ lòun náà. Wẹ̀dẹ́. Wẹ̀dẹ́. Wẹ̀dẹ́ wa ṣe, "My dear, ká ìnà." Kò ní jẹ wèrè sí gbénú rẹ sí òjì lásìkò. Wẹ̀dẹ́. Bàbá. Bàbá. Kò dùn fọ́ lẹ́dọ̀. Kò wá jí ń dàn. Àbá gbé mu ọkùnrin. Ọwá obìnrin máa jí. Obìnrin máa jí. Inú tọ́mọ bí jí inú máa lálàsẹ ìyá. A máa lálàsẹ ìyá kan ó di méjì. Ẹ sọ fún ìyàwó tó ní gàdíyà. Ó máa lálàsẹ ìyá kan. Ó máa lálàsẹ ìyá kan ẹ̀rọ. Ìwé rẹ̀ àtẹnà fún jíjẹ ní ọkọ yìí. Ọ máa jí. Nǹkan bàjẹ́ olùfọ́ lójú. Bàbá. Bàbá. Inú ti máa jí wèrè àtẹnà fún jíjẹ ní ọkọ yìí. Olùgbòmí ni wọ́n máa tọ́ ọ̀sọ̀ pẹ̀lú tó máa fi pèlè. Ẹyún náà tó dáa. Bàkà wo? Ọ̀tọ́sí ọ̀fọ̀ tó fẹ́ pè lé. Ní tó ń fẹ́ pè lé. Lẹ́bàá jíjà lọ́kùnrin tó bá yìí parí èyí. Ìrẹ́lẹ́ ìbú nílẹ̀. Ndé àwọn ẹgbẹ́ rẹ ti fọ́jọ́ ọba olùsí olówó òsì. Bá a sì ní ọlọ tó dénà ní sọ pé òrówó ni. Wèrè tó bọ́ padà lọ́la àwọn pátí máa gbà lójú àná. Lójú wọn ni wọ́n máa gba ọmọ sí ni lọ́wọ́ ẹ̀ ní kíní ajá. Bí wọ́n ti máa gbà nù dé ìlú. Bàbá olùsí tó lóun lọ sóbi lè dalẹ̀. Ìmọ̀ tó ṣe báwọn sọ́jà jẹ́ díẹ̀ ni sọ́jà ń bá yìí ẹ̀. Ààrẹ sọ́lọ́ wọn bá yín oje. Nítorí pé bí ọkùnrin ẹranko àti wèrè obìnrin sì máa jí wọn lẹ̀. Nígbà tí ọkùnrin ọ̀dà. Kọ̀dà àwa náà mọ̀ kankan bàbá. Àwọn òbí ọbẹ̀ ló kọ yára wa fa ọ̀rọ̀ ló tó. Bàbá. Ẹ bá bá gbọ́ bèrè ọ̀gbádùn. Àárẹ̀ kì í ṣe mọ́ ju ti àná. Ọba Adọ́lẹ̀ jọlọ́ ti wá. Ẹjẹ́ ibi jọ́jọ́ bá fẹ́ ṣàtúnṣe láàrin ìyàwó àtọkọ. Ẹ bá pẹ̀lú ìyàwó olóbìnrin sí. Àbúrò ìyàwó olóbìnrin ẹ̀kọ́ náà sí. Ìyàwó ọmọ wa sọ fún. Àwọn ẹ̀ Fàní rojọ́ ọ̀tọ̀mọ̀ wí. Wọ́n dẹ́ mọ̀ Fàní, a jẹ́
I called the day I met you. Ọlọ́pàá.
Wa in tabuta laka Allah
ya wula mi yoko lo afa o wa ba oko nigba ti le da fa mi ke bu so bi o abo pa ya ko to balu pa ya ko to fa ya wo ma re fa mi ke bu so bi re para o ya wo mi lo mi o ma lo ya ko mi lo si e ka ti won be da o ka bi la ti se wa si ya ya wo ti o pa lo ati ya ko to si e o wa lo ile wa in da bu ta le ka lo ore meta la gole ede la ti se yin o na be ri ile ti fa ru ka bu so bi re ya ya o ti o pa ti ko to si e ka bi la ti se o wa ile ti wa in da bu ta le ka lo ba la ba me o wo be ma bo fa ru ka bu so bi re e so fun ya o ni ko lo to bu su ile si ya ti pe la u ma ba ti e si du ka ko ira abayi baba ile bu su ile si aba adan o ko de wa ba ni yo se para ni ikulu ni yo para ti bi ta awa yin na ti bi ta yin lo ni adi abi ki mo fa ya wo meji 99 yo me de le merari ale bi ki ni ati ale ki 99 awa si ya wo meji 90 mo fi won ni ba ti ni ga ti bi ko ti o se kankan yara kala jo ida mo yin wa ko adoro kalu en ese cuando mandó los sábados de tirar por la bata a un pelo loco lo que ni pelo lo que dice mi lugar sin embargo gana van a pasar más van a gana ya Rasul Allah apoya y vale el mío fue como un malo que ya no va se caló a un acto pelo loco lo que dice y ya tengo y boa como que en tío tú ya un café con los febrillos e de bi re e de mi ba e ba la no ti o da won go se de leyun o le ma wi o le ma wi baba baba in ba bo be o fu won 1998 o fe ya wo keta a ka se ha wo di ri gangan mu a bo ha kini baba e ni da le ya wo number 3 1998 eh teyan se ti o se ko du ada o wa fi da won ya wo keta o ba bo to re tan o da no ti wa se mi ke Friday ni sabodi eh Thursday Friday ni yo lo mo ni ti ni sab na ti Saturday ọgbà yìí dẹ́mẹ̀ òfin kí wọn lè jẹ́ ní ẹ̀rọ nàbà tí ó lè dánwò ilé à ẹ̀yẹ́ sẹ́ ń bọ́ bí ìyá díẹ̀ díẹ̀ wọ 2002 kọ̀ fẹ́yàwó kẹrin. Yẹ ìdọ́jú tẹ̀lé tẹ̀lé. Bàbá ti bá ìgbà tí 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 ì ọ̀rẹ́ ìgbà ìdìnnà kúrò ìgbò ìdìwọ́ ìgbà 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 bẹ́ẹ̀ ni ó ti pẹ́ ọ̀ dáńtẹ̀ àbá ọ̀rẹ́ ìgbà december 15 ní ó pè 45 years ọ̀gbọ́n jẹ́ ọdún àti márùn-ún ní ti wá sí bọ̀ december 15 1978 ó sọ ọlọ́wọ́n nígbà ìdìwọ́ ìgbà nígbà nígbà ọmọ ìjọ ni ọmọ ìjọ ni sáàsù yáàbì lọ́rọ̀ mú mi. ó pè mà tún ọtọ ọmọ sàn lóṣè wù mí òjò tí ń pa púpọ̀ pẹ́. bákan ọmọ ìjọ ni ilé mọ́jọ tẹ̀lé bí. ọmọ ká kù sọ́kúrẹ́. àwọn ilé ìyàwó ti dáyé gbà mí. ẹ wọ́n àsìkò tó wà dé ìsọ̀rọ̀ tó wà dé ọ̀dà. àwọn akẹ́sẹ̀ bí òun tó sọ pé kò ní ná. àwọn akọ́mọ ni tó wà ní bàbá yìí bàbá kábù sọ́kúrẹ́. àdájọ ibrahim àwọn ìyàwó mi gbóòtì nígbà tí n tí n gbóòtì ti ń dọ̀la sí wọn tó rí àdéhùn yàrá ni. ilé ìbílẹ̀ kọjú last year ló pé 25 years tí lè bìjú ní oṣù gbàgbọ́ 1997 october ilé ìbìjú bàbá wa sí gáàsì ẹ̀dá kẹmọ́ ti lọ ẹ̀dá kẹmọ́ ti lọ àwọn akéwì wọ̀ sí ìpàdé alálejò sí ní pásítọ̀ pẹ́ alálejò ní ta wọ́n láyé àwọn èèyàn sábà bá yí dáadáa àyà bá ti mẹ́rin ní wọn máa ń dùn ní ẹsẹ̀ rí mọ́ èyàn púpọ̀ pé bá kú lára ìlú àti ìkóra bàálẹ̀ lọ. bẹ́ẹ̀ ni náà bẹ́ẹ̀ bá ti wọ́n lọ wọ́n lò ní fún abúlé wọn àwọn jàmbá àtàwọn sílẹ̀ àbádá ìjọba ìwọ abájáṣọ ọjọ́ fúnmi wọn bá fọ̀ọ́sá nígbà tí èdè ìrọ̀lẹ́ àtòkùn àtàṣọ wọn káàdọ́ tó gbogbo gbogbo. láì ní aha kí n lọ wá. ajé ibrahim jọ́kẹ̀ẹ́gbẹ́rẹ́ wọ́n gbọ́ ní ìyàwó mi nàmbà 2 ọkọ̀ ògbàṣọ ẹ̀rọ
yọkẹ jẹ ọwọ gbọ ni ìyá tó fi rìn lọ kó gbà sùn yàgbẹ aláàlú ló má pa ìyàwó mi ó sẹgbà tẹ ẹ bá kú kẹ tó kù lọ ẹ túká ẹ máa lọ ọwọ wá dúró tì mí fa àwọn ẹtọ aládàáwò mi mustapha wọn jẹ gbé mi tó yẹ pé ẹgbẹ tó ń tẹ mí ó kú. Jọkẹ dogun ẹ ní imata ẹgbẹ rẹ kún ọmọ ìyá ni ọmọ ìyá òun mẹ ọmọ ìyá òun kejì òun náà tó lọ. Ó ṣe tí a fún yẹn ló ṣe tọrọ òun. Jọkẹ dogun ẹ Aisha ìpè eléyìí òun náà tó kú. Kí ni òun ti pẹ́? Bàbá kejì ìdá ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ ní pẹ̀lú ògùn ọlọ́run. Ẹ̀túká ọmọ ìyá òun lọ. Kó lé wọn ọgbọ́n náà nígbà fọ́ Ọwọ́ di 2010 àkọ́bí mi gẹ́gẹ́ tó wọ́n bí 1990 àtàrà máa jẹ́ ìbúdà at the age of 20 years. Ó di 2017 àbúrò ọkọ̀ ọmọ Muhammad Sani wọ́n náà tó wọ́n wọ́n ló lè dún. Wọ́n yìí dábù tẹ̀lé ọ̀tàlá ọ̀rùn. Ẹ sọ fún ọ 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 Ẹni kọ́ lọ gbóṣù gbogbo ẹ̀yọ́ bíi tẹ̀lé ìbára dà fọ́kọ́ yìí. Ẹni mi wá dé tí ilé kọ́lé fọ́kọ́ gbèrè pé gba dáa gbọ́ kọ́ lọ́wọ́. Lọ́ba di àwa ti lé ta yín. Ìgbà tó dò ní kòsí kòsí làwa ti lé ta yín. Ọjọ́ bá wà yìí. Àwa náà tún ọlé sí tẹ̀lé. Láyé ìgbà ká ìgbà là. Àbá àkọjá. Ẹni kọ́ lọ gbóṣù ilẹ̀ sí kọ́ lọ ló tọ́ Ìnde sùn bẹ̀ tó rọrùn ní dáná. Ẹ bá fi ìrọsẹ́ tọkọ ìyàwó. Ẹ ti máa bá wọn mẹ́ta sí yọ́pàá ìjẹ́ká àbámọ̀. Tẹ̀lé fún ìnde sùn bẹ̀ tó rọrùn ní dáná. Alájọ ọmọ àwọn olù kẹsẹ̀ dúgbú. Bẹ́ ẹ bá wà náà mẹ́ta yìí rẹ̀ ní jòkòtì bàbá ìyàwó lónìí. Ìnde sùn bẹ̀ tó rọrùn ní dáná. Alájọ ọmọ bàbá wa sígásì ni wọn sí náà mẹ́ta. Wọn sì gbà wọn mẹ́ta láyé ìlú ayé wọn. Lọ́lọ́ mi ni wọ́n máa dáàbò ẹ̀rọ ni. Àwọn àwọn mẹ́ta ẹ̀rọ ní ọ̀sán. Ẹ̀rọ ní ọ̀sán ìrọ̀lẹ́ ọ̀rọ̀ ní ẹja mẹ́. Ẹni bá pàkẹ́ náà mẹ́ta ẹ̀sìn yóò jẹ ká lóògbé iná yìí rẹ̀. Wà kí n hàn. Aláwọ̀ kọ́ la sa. Asa. Ẹtì àbá yìí. A ní kò kọ́sẹ́ kéde. Ẹni tí máa yẹ ẹyẹ má gàdí ilé. Ló yẹ ẹyẹ bá lé ilé wa. Wà kí n hàn. Bọ́lọ̀ bá dilẹ̀ ní Lé ìsàyà agbáwo ayélujú lámẹ́. Alóhùn kí àkẹ́mọ bú òun tí àti ìwé ìwò rẹ̀. Allah. Ẹlẹ́ kejì. Fàhínú. Akúnlẹ̀ kejì. Fẹ́lísù fílí báńkì dá ọmọ. Olówó lérí. Gbọ̀ngbà ló ń tẹ́ ọmọ báńkì. Ó jà tó wá dà báyìí náà owó òṣèlú lérí. Fẹ́lísù fílí báńkì dá ọmọ. Bẹ́ẹ̀ lẹ́nu òkè kan rẹ̀ o. Bàbá ọbẹ̀ tán. Ẹ
osowo oduwa mo se owo da lo nitori mi lo mo se transfer no ni cash lo o mo pe mi ni ko di transfer na POS le mi o le ti e ma bi kin de counter na o fali su philip anti na o na mi a o bere kasi thank you philip anti na o na boda awon family si miti agbala wa to wo a lo pa lo ma fe lu block si o da yen da o da o da o da mo like e atwa si miti se good age 1 million la fe lu se ti wa da ase ni 200 olorun ma yo ma pe oko e pe awon boda na le boda ati pe awon na olorun won resi si wa eyi roku e le pe mi na e be ma ba si ko iseri so lo mi lati ko ni na e fun wa ni ti emi e le lu mo ti emi mi o si transfer si mi o le se transfer mi o ni code no ah na fi kin de banki fi banki de mi Eni Friday ago mẹ́rin sí. Báyìí ló ń tẹ ma bẹ báńkì láyé báńkì ni. Mùsílù. Ìyá jẹjẹ. Bàbá Mùsílù. Ẹ sọ fún ahun tó ní ìyá láti kẹ́mọ̀ torí bàbá láti kẹ́mọ̀ ẹlẹ́wọ̀ òbí rẹ̀ lẹ́yìn. Wọ́n si ọmọ bí lára rẹ̀. Yà rọ lẹ́yìn. Wọ́n bí ọmọ rẹ̀ lùsùn ló dún. Bàbá rẹ̀. Ẹ̀ wọ́n bí ọmọ mi mùsùn ló dún. Bátìní ẹ bá ríkà o bẹ́ẹ̀ ni mùsùn ní sọ́mà wá nù. Bàkínú. Ẹni kọkọ ìyàwó mọ̀lọ́ jẹ́ àwọn òpópá lè jẹ́ àwọn yóò fi náírà pìtàn ní o. Gbogbo pìtàn wọn gbéyàwó sí ní tọ́gbà ńlá àwọn yóò fi á sì pìtàn. Yóò fi pìtàn. Ó sọ fún ayé pọ́n dà fún ọ̀rí. Bẹ́ẹ̀ni ọmọ àbá padà sí Mùsùlùmí láàrin. Mùsùlùmí ló. Ó sọ fún ayé pọ́n dà fún ọ̀rí. Ẹlẹ́kẹ̀ẹ́ta. Mùsùlùmí ló. Àbá yìí, ọni tí ọkọ tó wùn ẹjọ lásìkò assembly yóò ti rẹ yóò sọ lásìkò àníṣe ọwọ́ ọmọ tó ń bọ̀ ọmọ jẹ́ ìpínlẹ̀ yàrá ní kan láti báyà báyìí ní kíní ẹ̀rí láti rà ẹ sọ fún ọkùnrin bẹ́ẹ̀ tí ẹ kọ̀ láyà sí lòdì kò mọ́. Mùsílù. Obìnrin bá gbà fún òyìn sílẹ̀sì òun rò pé ẹ̀dínlẹ̀ ló ń pàdé lára rẹ ni. Mùsílù. Obìnrin tó bá pàdé kí ẹ ti pé òyìn sílẹ̀sì ó pè ọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn mẹ́rin mẹ́tẹ̀ẹ̀ta yìí. fi wà láì láì àwọn. wẹ́ẹ́ sẹ́yìn ẹ̀ láàrin èèyàn ẹlẹ́ni ìbú ni ẹ́. wà hún. ìbá. láyé dísìkú kẹ́hìnà sàlámẹ́. láyé dísìkú kẹ́hìnà sàlámẹ́. kọ́ ní wọn lọ bí tó ti so yìí láyé bí tó ti là bí tó ti sàgbà kó máa wọ. bàbá ẹni ọ̀rọ̀ bá ń dùn àyínkọ́ ọ̀rọ̀ lọ jàre. Maria ba Maria ba ori ona o ori ona iyawo ojo ojo lo won ni ile ogola ori ni ori ni ola iyawo ole jere o oni ajo olaroye omo ntaya sore awon to bi ameje ni si wan la ya ba ni ali janna ni ile opo o ba joko je ile ina lo je ba wa ala ina gbogbo ẹbí ilé òdìdé wọn ní ilé ọkọ ya maria bá maria bá ọrẹ ọlọ. ọkọ ìyàwó maria bá maria bá ọrẹ ọlọ. ọkọ ìyàwó òjòjò ló bá ń bà. ojúṣe lórí ìyàwó ìyẹnsẹ kọkọ. òní ẹjọ ọlọrọlẹ olè papa tẹnṣọn. àwọn kò bí ẹgbẹ́ èdè dídá kí inú wa ó lù. Àlìjà náà bẹ fọkùnrin tó tọ́jú ìyàwó ẹ̀. ìyàwó bẹ fọkùnrin tó bá pàyàwó tí. gbogbo ẹbí ilé òdìdé wọn ní ìyàwó lọ gan. Màríà bá Màríà bá ọ̀rẹ́. ìyàwó kọkọrí ó ṣe bí o ṣe ń fi lọ lóru. kọkọrí ó ṣe bí o ṣe ń fi lọ lóru. pàtórí pápá ẹsẹ̀ ọkọ̀ àlọ́wọ́ dígà. àní ọwọ́ kọ́ ẹ máa ra kó fún wọn ní fídá. gbogbo ń tọ́ lọ bá bùrọ̀ ẹ kó fi kọ́kọ́ lọ́rù. kọ́kọ́ ó ṣe bí o ṣe fi lọ lóru. Maria ba Maria ba ọrẹ ọlọ. Maria ba Maria ba ọrẹ ọlọ. ìyàwó òjòjò ló wà nílé ọkọ ya. Orí ni ó mú lọ ìyàwó kólé jèrè ọmọ.
ni ẹjọ́ ọlọ́rẹ̀lẹ́ kó mọ̀ káyà sókè. Àwọn tó bí ẹgbẹ́ jèjì fi wọ́n láyà ara lẹ̀. Àlìjẹ́ ńlẹ́ ní ilé ọkọ̀ ọgbọ́n wà jò kéjì. Ilé iná ló jẹ́ bá wọn àlà ìgbọ̀nràn. Gbogbo bí ìlú bí ní wọn ní ilé ọkọ̀ ya. Màríyá bá Màríyá bá. Èmi ni mo bí wàlá ayé mi ni mo bí ọmọ àlọ́bẹ̀. Èmi ni mo bí wàlá ayé mi ni mo bí. Bọ́dẹ̀ nígbà yàrá àbí ìṣòyọ̀rọ̀ òbí. Ọjọ́ tí lọ ọmọ mi kọ́ wàlá ayé mi wà. Ọmọ tí ń wà gbé. Ọmọ mi kọ́ wàlá ayé mi ni ọmọ rí. Olórí fún ọmọ dára ayé ṣe ìgbé mú. Ọmọ tí ń wà gbé. Ọmọ tí ń mú tí. Ọmọ jàgídí jàgẹ́. Ọmọ ìyàgá ọ̀bẹ. Ọmọ àlè tí ń yìnbá. Ọmọ àlè wìrì. Ọmọ tí ń dá lérú. Ọmọ tí ń dá dúró. Ọmọ èdè èdè. Ọmọ jágbá jàgbá. Ọmọ kẹrun kẹrun. Olórí kú ọmọ dára èlò ìgbésẹ̀ ọ̀la mi kọ́. Ó dáná ìyá mi ni wàlá ayé òun ló bí mi ìyá dáadáa. Ìyá mi ni wàlá ayé òun ló bí mi. Olórí lé ìyá ta èsà jù ọ̀hún. Ìyá mi ni ọjọ́ ti lọ ìyá mi kọ́ wàlá ayé ìyá ti sùn. Ìyá mi kọ́ wàlá ayé mi ọ̀wọ́ rí. Olórí kú ìyá ta èsà jù ọ̀hún. Ìyá jẹ́. Ìyá mi ni lọ́sọ̀ọ́. Ó máa wà lẹ́ àgbẹ̀yẹ. Ìyá túlé túlé. Ìyá mi yóò tún bá gbẹ́dẹ́. Ìyá mi.